CEO, I'm sorry, Moki, I'm poor, dude. Michelle, you need to share, Michelle.
onore ori dona lona igba re to na to dun olowo bo ni jo pa olekun ari dunu re oni dari po se gbogbo won ba na ole ma yori tirere ni oni podun eleyi sa se mo oni tenu bo bi awon omo arayo pa ni binu mu en olori abalaji opo adun o aya ni dunle abalaji o todun odun yi o se temi si ninu owo lala o ope yemi ninu owo lala ni ola ninu aitete ku ti se bale oro lo ma se ibadan ni sele olowo ori oko re ọpẹ yẹmi dákun tẹtínú ẹbẹlẹ jù mọ ọgbọ wíríwìrì lẹnu èmi gangan ìbàdàn nílé olúyọlé ọmọ ajọrò sùn ẹ àwọn ọlọmọ ajẹgbẹjẹ ìkarahun nílé olówó oríire ọkọ rẹ ìbàdàn lágbọ sáṣá ogunmọmọ sá agbọyàyà ogunmọyà ìbàdàn ìlú òjò ìlú ajayi ilé ìbíkúlé olóògbodo kẹrìbí kẹrìbí lójó ogun nínú ilé olówó oríire ọkọ rẹ ni àgbàlá ìdíkúnlẹ̀ wọn ti tó kòkò ó sáré àwọn ọlọmọ arólò owó ọmọ adélé ọlá tejitéji àwọn ọlọmọ eégún ní méjì ló pin lèmi níṣe tóbi ni ó máa wo pàkáàdì mẹ́fà nígbà ẹ̀lẹ́ èmi níṣe tóbi ni ó máa wo nínú ní olówó oríire ọkọ rẹ ni ọpẹ́ yẹmi o ọ̀tá torí rẹ jẹ́wé o. Ọ̀tá tó bá gbẹ́ kó tó sílẹ̀ fúnra rẹ̀ ni ojú yìí sí. Ó da kẹsẹ̀ níléke orí bàtà níléke ẹsẹ̀. Bàbá bẹ̀rẹ̀ ọwọ́ yọjú rílọ ni máa lóṣù ọwọ́ yọjú rílọ. Gbọ̀gbọ̀rọ̀ ló ti mọ yọjà àwọn ọ̀tá rẹ lọ. Ó ní tètè fún mo ti rójú ọ̀la lójú rẹ. Gbàgbé rárá wípé níbi ẹ̀lú èèyàn bí èèyàn ọ̀rẹ́ rẹ kòríkòsùn rẹ onírúure ló rán mi wá bí ìyẹn ìyá kalidas ló pé wọn agbóhùnkọ́rẹ́ òun olólùfẹ́ òun ni ó gbé sọdún ọdún yìí ó ṣe tẹ̀mí ìtìtòwó tọmọ ta ìtẹ̀tẹ̀ kú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ o àṣẹ ìṣọ́ ọmọdún o ọdún rẹ ọdún ayọ̀ ló mọ̀ ọba wọn sì lọ́lá ọlọ́run wọn bá bàbá wọn bí wọn lè rè pé tàlẹ́ ní tó ń kọrin ebi tí wọn létí látẹ̀ kan èmi rún mi àdúkẹ́ lórúkọ tèmi.